James bá tẹ̀gbọ́n-tàbúrò lò pọ̀ ó ní ẹ̀mí èṣù ara wọn lòún lé jáde. Onídàájọ́ Chudi Nwankwo tílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Anambra ẹ̀ka kejì tó wà ní agbègbè Ògìdì ti dá ọkùnrin kan James Onuara lẹ́bi ó sì sọ sẹ́wọ̀n ọdún 15 lórí ẹ̀sùn pé ó fipá bá ọmọ ọdún 16 kan lò pọ̀. Adájọ́ tún fi ọdún 7 kún fún ìwà tí kò bójúmu tó hù ọ̀hún. Ilé-ẹjọ́ rí pé àfúrásì náà jẹ̀bi ẹ̀sùn 2 nínú ẹ̀sùn 3 tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn tó ní nọ́mbà HID 4C 2025 ṣe ṣàlàyé, ìdájọ́ náà wáyé ní ọjọ́ Jímọ̀ tí ṣe ọjọ́ 17 oṣù keje ọdún yìí. Wọ́n fi ẹ̀sùn 3 kàn án, èyí tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀, ìwà tí kò bójúmu, ìfẹ́kùfẹ́ sí ẹ̀gbọ́n arábìnrin, eléyìí tó lòdì sí òfin ìwà ọ̀daràn ti ìpínlẹ̀ Anambra. Agbẹjọ́rò ìjọba MC Nkiabuze pẹ̀lú Nkiru Ezeku sọ pé àfúrásì náà lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá akọrin àti olùkọ́ nínú ìjọ Ibapo Parish Àwàdà tó sì tan ìyá àwọn ọmọbìnrin náà jẹ́ pé àwọn ọmọ rẹ̀ ní ẹ̀mí àìmọ́ tó wọ́n sì nílò ìtúsílẹ̀. Nítorí ọ̀rọ̀ ọ̀gá akọrin náà, ìyá yìí yọ̀ǹda àwọn ọmọ rẹ̀ láti máa lọ sí ilé rẹ̀ àfúrásì náà fún àdúrà. Agbẹjọ́rò ìjọba sọ síwájú pé àfúrásì náà pé ọmọbìnrin ọmọ ọdún 16 náà sí iwájú pẹpẹ àdúrà, ó sì pa láṣẹ fún un láti bọ́ gbogbo aṣọ rẹ̀ kúrò. Ó ní ẹ̀mí mímọ́ ló pa láṣẹ bẹ́ẹ̀. Lẹ́yìn náà ó gba ẹ̀jẹ̀ nǹkan oṣù rẹ̀ ó sì bá lò pọ̀. Ó ní ọkọ ẹ̀mí ló fà á kí oyún ìju kó sì mọ bàjẹ́, àti pé ọ̀nà kan ṣoṣo láti wo àìsàn náà ni kí òun bá láṣepọ̀. Nípasẹ̀ èyí, ọmọbìnrin náà lóyún ó sì bí ọmọ ní oṣù kẹrin ọdún 2026. Wọ́n gba ìwé tí wọ́n fi sanwó nílé ìwòsàn gẹ́gẹ́ bí ẹ̀rí. Agbẹjọ́rò ìjọba tún sọ pé àfúrásì náà tún hu irú ìwà bẹ́ẹ̀ sí ẹ̀gbọ́n ọmọbìnrin náà. Arábìnrin náà jẹ́ ẹ̀rí àkọ́kọ́ nígbà tí olùfaragbá jẹ́ ẹ̀rí kẹrin. Lápapọ̀ àwọn ẹlẹ́rìí 4 ni ìjọba pè. Nítorí náà, ilé-ẹjọ́ dá lẹ́bi lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìwà tí kò bójúmu. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ Nwankwo sọ sẹ́wọ̀n ọdún 15 fún ìfipábánilòpọ̀ àti ọdún 7 fún ìwà tí kò bójúmu. Ilé-ẹjọ́ tó pàṣẹ pé àfúrásì náà yóò san owó ìtanràn tó tó mílíọ̀nù 5 náírà fún olùpẹ̀jọ́. Àmọ́ ṣá, ilé-ẹjọ́ tú sílẹ̀ lórí ẹ̀sùn 3 tó ní ṣe pẹ̀lú ẹ̀gbọ́n arábìnrin tó bímọ fún un, nítorí pé ìjọba kò lè fi ẹ̀rí tó pé múlẹ̀ lórí ẹ̀sùn náà.